As you read, this boy is not joking. Abeokuta is under fire. Can you see? Man's of jagunjagun náà sórí ọdẹ. Ṣàpọ̀n everywhere. You can see everywhere is blowing me. So, àwa ti gbọ́n o, àwa ti kó ní ayé àná. Abeokuta is under stream of fire. Abeokuta is blushing. So, there's nothing in Egba. So, enough is enough. Can you now see? Can you see now? Can you see? Abeokuta under big attack. So, ó ti tó. Ìjọba lórí burúkú náà ṣe fún wa. No more politics. No more. No more politics. Kò sí nǹkan mọ́. Nílùú tó lọ́ba tó níjòyè. Ṣàpọ́n láwa yìí. Ṣàpọ́n.